erin ti wó ilé ẹ̀rí ká àgbẹ̀ ti lọ kò dárò mọ́ ikú akọni ò ṣe gbàgbé Abimbola ọ̀run rẹ̀. àjèjì la jẹ́ nílé ayé o kálukú ni ó padà sílé ilé ayé ìyàwó nájà ni ọ̀la Yínká ti padà sílé. gbogbo ẹbí ń ṣẹlẹ́dẹ̀ Àlàmú ó dọ̀run ó ṣọ̀run re Àlàmú ọmọ Àbíkẹ́ ó di gbére títí làwọn máa ṣèrántí rẹ̀. ikú pa Abírí ti lọ nílé ayé o ikú pa Abírí ọ̀rọ̀ alákèéjì ikú pa babaláwo bí ẹni tí ò gbọ́ fárí o ikú pọ̀ mùwẹ̀ bí ẹni tí ò wò lórí o ẹgbọ́n níbo lọ́dẹ lọ tí ò wí fápóná níbo làdán lọ tí ò wí fọ́bẹ̀ níbo làlàmú lọ tí ò wí fẹ́ ní kankan erinwo nígbó igbó kan gógó àjànàkú pàyìndà àtàn gbogbo jùlọ mi ò jàre ọ̀sán já ọrùn ti dọ̀pá ọ̀pá làǹbá ọtí òyìnbó ti fọ́ onígbàsọ orí sọ Abimbola Ọláyínká ọmọ Sadare ti lọ nílẹ̀ yìí o ọjọ́ kejì oṣù kẹjọ ló káyé pọ́dìgbà ó ṣe àgbẹ̀ tí lọ kò dárò mọ́ o àlùkò tí lọ kò kò sùn mọ́ lékelèké kú ilédìlé ẹyẹ Àlàmú tí lọ ó dìgbà ó ṣe ikú òjá àgbàdo akíkanjú tó tọmọdáyé tó lápẹ̀rẹ̀ èdò àbáwá tẹ́ bàbá wa sáfẹ́fẹ́ rẹ̀ kò sẹ́ni tí ò ní kú láyé kò sẹ́ni tí ò ní rọrùn alákejì kò sẹ́ni oko bàbá rẹ̀ onídìí ìgboro ikú ṣe bẹ́ẹ̀ ó mọ́mọ́ mo ní Ṣọlá lọ ọmọ Joseph Ọlánìpẹ̀kun tó dolo gbé lọ́jọ́ ọjọ́ sí fọláwọn òdẹlẹ̀ ìfẹ́ ni re ọkọ̀ òye níkẹ́ abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ṣé bí bàbá ẹni jígí ẹni nílé ayé ìyá ẹni ló ṣá ọjà ìjọba bàbá kùn jígí ọmọ wọn mi bàbá àkẹ́ olúwa ti lọ nílẹ̀ yìí o bàbá Dámilọ́lá olórí Gbẹ̀ngà láyé fúnra ẹ̀ Àlàmú bàbá bólúwa ti fẹ́ ti káyé pọ́dìgbà ó ṣe bàbá Emmanuel máa gbọ̀run ṣọ̀run re gbogbo ọmọ tó bí pátá olórí ire ni wọ́n ṣe èyí tí ó bá àrọ́pọ̀ àsìmọ́ kọ́lé ńláńlá iwájú tó kọjú sí dára èyí tó fi sílẹ̀ òní bàjẹ́ lágbára Ọlọ́run ọba àwọn ọmọ ń pẹ́ ṣe o bàbá tó tọmọ tí ò tọmọ nù nílé ayé Temiloluwa ṣe púpọ̀ láyé ọmọ bàbá dúró ti ìwà lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ lọ́jọ́ ọ̀kẹ́rẹ́ pé bísùn ló pọ̀ ọjà yo gbogbo ọmọ ló ń dúpẹ́ kíkẹ́ wọ́n ń dúpẹ́ títọ́ òjàre ẹ ṣeun fún mánìgbà gbẹ́tẹ́ ẹ ṣe lórí ọmọ ọ̀run dẹ́ẹ̀dẹ́dẹ́ kó délẹ̀ fún bàbá wa bàbá mi o Àlàmú ọmọ wọn lókè ọlá ọmọọba lọ́yọ̀ọ́ èdè àgẹ̀ ọmọọba gúdú ńlẹ́pọ̀ ilé ara rẹ̀ sàrà abẹ́lẹ́pọ̀ pọ́n ọmọ ẹlẹ́pọ̀ jẹ́gẹ́dẹ́ etí omi ṣe ni wọn ò ṣe ní sẹ́pọ̀ níbí rẹ̀ sànú bọ́lẹ̀ òbẹ̀pọ̀ ní yámúdẹ lára dùn lọ́tí wọn ni ẹmọ dára rẹ̀ sá lọ́tí bẹ́ẹ̀ bá dára rẹ̀ sá lọ́tí wọn amẹ́kùn dá yín lágara Aresa jẹjẹ ọmọ dúdú lẹ́gbẹ́ pupa làbúrò ṣe bójú ńlọ fi dúdú ló fọmọ fún pupa èdè òdì ìmọ̀dé Aresa o èdè tó ti lé Aresa adúwá ọmọ jọgẹ ọ̀rọ̀ mákàndẹ àfin kẹyọ ọmọdé Aresa àfin bá kẹyọ ń bá ti mẹgbàá káfín lójú ọmọ ọlọpẹ ò jẹ gẹtì rẹ gẹ ọmọ ọlọpẹ ò jẹ gẹtì rẹ gẹ èyí tó sì dìbọdò lájèjì lé ojoojúmọ́ ni fi ń ṣọba lóore ọ̀kan fọba lẹ́pọ̀ tí fi ń jẹṣu ọ̀kan fọba nígbàgbó tí fi ń dáná ọ̀kan fọba lẹ́kùrọ́gò òdògbò tí fi ń rẹ̀ mọ́lẹ́kúnlé bàbá tó bí yín lọ́mọ bárin ọlá ní ọmọ ọbàdú etí ẹ̀ kọ́rọ́ Àlàmú o iná sùn wọn ò máa kọ́ iná sùn wọn ò máa bo iná lẹ́rú iná lọ́mọ nílé bárin ọlá ọmọ elépo tí ń joyin èdè òdì ìmọ̀jà lẹ́kàn òtútù àtúyọ̀lẹ́rù pẹ̀tútù àtúyọ̀lẹ́rù bú bárin ọlá àwọn àtúpọ̀ nílé ìmọ̀dẹ mo ṣubú yẹ̀gẹ́ tẹnubọ́gbá elépo mo ta àgbọ̀n sàlẹ̀ bọ̀yọ̀ lé bàbá tó bí yín lọ́mọ ńlẹ́ ọmọ ojú ti ìlàlọ́ Abimbola ọmọ akùn jìjàdù oyè mọ́dẹ Aresa ọmọ Ọlánìpẹ̀kun ewúrẹ́ lókun lẹ́yìn la mẹ́wúrẹ́ dìyàn o àgùntàn lókun la magùntàn jẹ̀ka ọjọ́ èṣìkún la gbẹ̀rù rẹ̀ gẹ́gẹ́ lọ sí gbàgede ọba ìkíní ó gbé ọ́ ní àbírù ẹ̀ ṣiṣẹ́ bí kíní gbẹ̀ni nílé bàbá tó bí yín lọ́mọ ńlẹ́ ara rẹ̀ ṣàdúdú lẹ́gbọ́n pupa láàbúrò ọmọ gbọ̀ngàn olúfi àròkọ̀ dìjà ọmọ olúpẹ́ o ọmọ agẹṣin sanwó ọmọ alẹ́ bí oṣù máfara tigi Ọláyínká ọmọ àfijọ́ ẹ̀yẹ tí ń jẹ́ ní gbangba òkè ọmọ kúlódò òwúbi kúlódò tó ti ìgbórí wá ará àgbórí wọn ò lódò omi kú ni wọ́n pọ́n mú lé bàbá tó bí yín lọ́mọ ará àgbórí wọn ò lágbà gbogbo wọn ni wọ́n jẹ́ bàbá ajẹ́ bàbá màmá ajárúgbó ni wọ́n korí kí àwọn bàbá tó bí yín lọ́mọ ibi tẹ́ ẹ fàdàgbà ayé rọ̀ sí ọmọ ní olóyòkù gbogbogbò máa gbọ̀run ṣọ̀run re ìkẹ́ olúwa ń ṣe lédè Àlàmú Temiloluwa ń ṣe lédè Àlàmú olúwa
sọ wípé o títí la ó máa ṣèrántí rẹ̀. Ọláyínká o àwọn ọmọ rẹ ojú ń rò wọ́n o. Daniel pẹ̀lú Daniela ń pé k'Ẹlẹ́dùmarè bá wa tẹ ẹ̀yin sáfẹ́fẹ́ rẹ̀. gbogbo ń tẹ́ ẹ fi sílẹ̀ òní bàjẹ́ lágbára Ọlọ́run ọba. aya àti gbogbo ọmọ tó bí òní kúrè wèrèwé ibi gíga láàyè gbogbo wọn. Àlàmú o má jọkùn má jẹ kó lo ohun tí wọ́n bá ń jẹ ni ó máa bá wọn jẹ. ìpàdé tún di lọ́rùn ọ̀run rẹ̀. ó di gbé.